To all our fellow Yorubas, greetings to everybody out there. As long as you can see me, you can reach me, and all the way from Cairo, I greet everybody. I love you. Okay, yeah, pertaining to what is at ground now, the serious panic that is at ground about Sunday Igboho being arrested in Cotonou. Okay, because this guy, this Yoruba guy that plays in Cotonou, he came on social media and some other updates, positive updates about how it's going to be released. So all our elders, including the Obas, at least tell people need to volunteer themselves to stand for him, that Omo Tiwa ni o, is our own son o, things like that. Because ẹ̀yin Yorùbá wa, yes, we might have issues on ground, we might be quarreling, there might be conflicts. Tabanja Bikakuko, do you understand? He's our brother, he's our beloved brother. Do you understand? Do you understand? We cannot be looking, because even the social media is so calm right now. I don't believe a lot of agitators well. So Basha Shengbo, as we later get some updates that our Obas, please Oba, please be not silent. One of our imam, I think the elderly man is from Ilorin, he also solicited, he came out begging the Obas. Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ náà lẹ sọ lẹ ní pé ká dúró tì í, a ní láti dúró tì í. Ẹ̀yin ìjọba ẹ má dé gbàgbé, ó ní mo ṣe ń prove pé Sunday Igboho ó ní aláfisùn, ó náà ni mo ṣe ń bá wí. Ẹ̀yin ìjọba, tí mi ò sùn, tí mi ò kọrí síbi táwọn yòókù kọrí sí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a lè máa wò báyìí. Lẹ́yìn update kan tí Mọ́mì Aláṣàbí ṣe, mi ò tí ì àwọn ìyá wa níta. Mo mọ̀ pé ó ní nǹkan tí gbogbo wa ń ṣe lábẹ́lẹ̀, èmi gan látòru mi ò sùn. Èmi tí mi ò kí n sick, gbogbo temperature mi ti rise. A lè kọ́ máa wo bẹ́ẹ̀ yẹn, is our brother, is our family. Gbogbo ẹ̀yin abiyamọ ìyá kásẹ̀tì, gbogbo ẹ̀yin abiyamọ ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ tá a mọ̀ àti ẹ̀yin tá a mọ̀, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa. Ẹ̀yin abiyamọ, ó ní ipò tí àwa obìnrin ta kọ́kọ́ dìmú nínú ipò tó yẹ ká máa ṣe, tó yé gbogbo àwa abiyamọ. Yálà wá sórí social media bá wà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi gan mi ò lè sùn, mi ò lè wo látòru. I cannot, do you understand? He's our brother. No matter the issue, let's forget whatever is negative, do you understand? Whatever differences. Ìgbà tí mo gbọ́ pé wọ́n dárin mọ́ lápá, ẹ̀rù bà mí. Báwo lẹ ṣe máa dárin mọ́ lápá tẹ́ bá mú yàn, ṣó fẹ́ sá lọ ni? Was he trying to escape or what? Why would he be tortured? So I'm calling all the Obas, even including the federal government, please. That was how initially I did not support my fellow Yorubas who claim to be agitators. I don't like the level of their operation. Òkú ìhó riri ká wá riri. A mọ̀ pé ẹ̀yin politicians, ẹ̀yin àgbà wa, ká ṣáà máa gbé inú náà ni, ṣùgbọ́n gbogbo nǹkan ó gba sùúrù àti ọgbọ́n. Ìyá mi máa ń sọ nígbà ayé ẹ̀, á ní sùúrù tó máa sí òkú dájí náà. Èmi ò sẹ́pì yín ò ní pé ká rìn dìn, nǹkan tèmi ń ṣe nìyẹn. So ìgbà tí gbogbo wọn dẹ̀ sẹ́ pé àwọn fẹ́ ya ọmọ ìpàlẹ̀, lèmi náà ṣe ń wá tí mò ń fún wọn jẹ, tí mò ń ṣe bẹ́ẹ̀ pé ẹ jọ̀ọ́ kí lẹ tún fẹ́ ká ṣe, ẹ̀yin ọba wa ẹ má ro, ẹ jọ̀ọ́. Ọmọ yín náà ni, ẹ má gbàgbé tó bí òwe ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ọmọdé kì í mẹ́kọ̀ọ́ jẹ, èmi gan kò, gbogbo apáta kò sí bá ṣe lè mọ́ ṣe wájú ẹ̀yin àgbà. Ẹ̀yin náà lẹ ṣẹ̀ṣẹ̀ máa tọ́ wa sọ́nà níbi tóun náà wà sí ojú àti já. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Irú ìlú onílù kọ́ ló yẹ kó ti máa fìyà jẹ. Àwọn tí Aso Rock ṣì wà ń bí àwọn Lady K, tá à ń rọ ìjọba, tá à ń fẹ́ bọ́ ṣe máa bọ́ ọ̀tá láyọ̀ àtàlàfíà. Kò sọ́mọ Yorùbá tó ti gbà bọ̀dẹ̀ lọ́wọ́ yìí, káwọn alálẹ̀ má fi wá sílẹ̀. Gbogbo nǹkan tí kọ̀ọ̀kan wọ̀ ò bá ti ṣe, a fi ju àwọn baba ńlá baba wa ni. Kò sí kankan nu ọmọ Yorùbá tó ti gbà bọ̀dẹ̀, kò sí kankan nu wa, a fi ju àwọn baba ńlá baba wa ni. Ẹ̀yin náà lẹ bí wa. So wá rí wọ apárí. You this man, apárí, I've forgotten what they used to call apárí man in English. Baba confirm o, kí ló ti ń pè é. Sórí nǹkan tí ọ̀rẹ́ tó ṣe pẹ́ kí n tó sọ̀rọ̀ ní pé, sórí ní mọ̀lẹ́bí tèmi ti jáde tí wọ́n ń pè ní Yéwándé. Generation titi wa báyìí, láàárín àwọn ọkùnrin Yéwándé tí ò bá parí, ọmọ àlè ni. Ní generation tí wọ́n yí o, tàwọn ẹ̀gbọ́n mi, tàwọn àbúrò mi, èyí tí ò bá parí inú wọn tó ti
close to 40 or above 40 tí ó dẹ̀ tí sí àmì pó parí kì í ṣe ọmọ Yéwándé ọmọ àlè ni olórí ọmọ àlè ni kó lè mọ̀ pé kéèyàn parí láyé nǹkan iyì ni bàbá tó bí mi gan parí most of my uncles and they are one of the finest men on planet including my own father èmi ò wá mọbi tí ìwọ ti rí apárí títí ẹ bàbá confam tí kò sí ọpọlọ ẹyọ kan lórí ẹ Ọlọ́run ló mọ̀ bóyá olórí burúkú ni ẹni ṣé ọ̀rọ̀ bí ló yẹ ká tún máa sọ lọ́wọ́ báyìí instead of you why do you want to intimidate blaspheme or manipulate when it comes to our obas ó mọ̀ pé ẹ̀ṣẹ̀ ńlá ni lọ́dọ̀ Elédùà ó wá sórí iye o fẹ́ máa victimize ọba o fẹ́ máa manipulate ọba instead kó dọ̀bálẹ̀ gbalaja kó máa bẹ kábíyèsí kó máa rọ gbogbo àwọn ẹ̀wọ̀gbà Yorùbá pé ẹ jọ̀ọ́ ìwọ fẹ́ máa lọ ọgbọ́n tí wá ní àwọn ọba yẹ̀yẹ́ ó ti sọ ṣé wọ́n ló ń bọ́ ọba ni tó bá ń bọ́ ọba gan kò yẹ kó le tó báyìí what kind of humiliation is this baba confam why are you trying to intimidate humiliate our obas for goodness sake gbogbo ẹnu yín tẹ dán and initially sir kábíyèsí o to all our elders in Yoruba land all our obas tẹ bá wo dáadáa in the beginning at the beginning Igboho Oòṣà was following the footsteps of Gani Adams Wàláì Lazim kábíyèsí tẹ bá wo dáadáa Ọlọ́run tẹ bá lè wo tàtẹ̀yìn wá òun gan sọ ó lóun ṣetán láti wọnú igbó ṣùgbọ́n òun fẹ́ handwriting kí àwọn bàbá wa àwọn ọba kọ́kọ́ wọ́bọ̀wé àwọn èèyàn burúkú tó yí káyìí lọ́lọ́ ń kó sínú Ìgbòho Òòṣà ò kì í ṣe ọmọ burúkú kábíyèsí ẹjọ́ ẹgbẹ́ra sọ ẹta sí wéré ẹjọ́ torí Ọlọ́run torí ẹ̀jẹ̀ yín ẹ̀jẹ̀ ní gbogbo wa èmi gan ò lè sí mi pẹ̀lú bí mo ṣe ń bá Ìgbòho Òòṣà jà tó ẹ̀jẹ̀ lágbára blood is thicker than water ẹ má wo tàwọn èṣù yìí bàbá confam lọ jagun ẹ̀ náà ó ṣàn dárúkọ ogun lọ́jọ́ rálì ò bọ́ síta náà ó bọ́ síta náà ìwọ ọkùnrin apárí yìí kí ló dé báyìí nítorí Ọlọ́run ó dẹ̀ bọ́ síta kó lọ jagun orí burúkú tó wá bọ́ síta tó tún ní àwọn ọba tiwa àwọn ọba yẹ̀yẹ́ ẹjọ́ it might be among the miss multitude ó lè jẹ́ pé Ọlọ́run ló mọ tẹ bá wá oríṣi irú ti ẹ̀gbẹ́ yẹn ó lè jọ́ ọmọ àlè ni ẹjọ́ ẹ̀yin ọba wa ẹ má wo ti gbogbo orí burúkú tó ń ṣe he is privileged to come on social media but ó wọ́n abuse that opportunity orí burúkú ló ń ṣe àwọn other agitators gan àárín wọn ta what is your problem baba confam what is your stress what's your problem so ẹ̀yin màmá wa ẹjọ́ a lè máa wo Ìgbòho Òòṣà ń bẹ̀ yẹn mo ti sunkún ẹ̀mí mi ti fẹ́ bọ́ wọ́n ní téèyàn bá jo orí ahun tó bá rí àwọn nǹkan kan gbà mí kó ló dájú wà sọ̀kan níwájú Ọlọ́run àtèèyàn tí nǹkan kan bá ṣe kò túnú lára mi kò ṣe anything but it's my blood when I remember his face gbogbo bó ṣe máa ń ṣe tó ṣe máa ń I'm not myself then Koiki Ọláyọmí Koiki èmi ò ní ro gbogbo ìhà tájọ kọ síra wa ṣó ṣáà ti jẹun ṣó ń jẹun ṣó ń mu milk ṣó ń mu kí ló máa ń pe ọdẹkù yẹn kó mú pẹ̀lú milk ó hàn lójú ẹ ó ti ń rú Ọláyọmí Koiki I will not lie òun rú èmi ò ní ro gbogbo ṣó ti yé yín no matter what adúpẹ́ pé bá ṣe ń sẹ́pà àwọn kan gbowó wọn gbowó ọmọ àtọ̀húnrìn kan kò ṣàdáwó sínú Oòduà nation so tí ọmọ àtọ̀húnrìn kan kò bá ti wá dáwó tí Ìgbò ti wá dáwó tóyìnbó ti wá dáwó síbẹ̀ tó jówó ara wa náà ní àbùṣebùṣe ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ó mì pé ìlú tó kún fún wàrà tó kún fún oyin ní ilẹ̀ wa so àwa ara wa náà tó bá já wa ara ṣó ti yé wa èmi ò ṣó ti lọ́wọ́ ẹ̀ mi ò tiẹ̀ rẹ́dí àti wá máa accountability kan nípa èèyàn kan or anything ẹ jẹ́ ká sọ tòótọ́ ìjàmbá ibi ò tí ì débẹ́ nìkankan là ń rántí àṣìṣe olúkúlùkù pé ìwọ ṣe báyìí a lè máa wò níbẹ̀ yẹn ó níyàwó lẹ́bi ẹ jẹ́ ká sọ tòótọ́ ó lè jó ní pàǹlẹ̀ ọmọ tọ́ta mi náà bá wà nírú ipò bẹ́ẹ̀ yẹn mi ò expect kí gbogbo yín fọwọ́ lẹ́rọ́ àkọ́dá ọ̀rọ̀ Awíkoko bó ṣe yọ olórí burúkú tó mo mọ ipa tí Koiki kó mo fi Ọlọ́run búra ó lè wá jẹ́ pé Ìgbòho Òòṣà ló pàpà fi lọ́ọ̀yà béèlì ẹ̀ lóòótọ́ o ṣùgbọ́n mo mọ ipa tí Koiki kó ẹ̀yìn ìgbà yẹn ló tún jáde ló lẹ́nu ló ní ọ̀rọ̀ Koiki lẹ́nu ló wá tẹ̀ sí Koiki lójú nìyẹn náà ń wò ló ní tí Koiki bá ṣe any nonsense òun á dismantle ẹ̀ òun á ṣe kíníkan ìyẹn kọ́ la wá sọ lénìí o ṣùgbọ́n tá a bá ní Yorùbá ni wá ń tòótọ́ ọmọ Yorùbá
wọ́n ròyìn báwọn Haúsá tó bá gbọ́ pé nǹkan kan ṣe ọmọ wọn lódì kejì bó ṣe máa ń sáré wá. Ẹ̀yin ọba wẹ máa wò wá ẹ jọ̀ọ́. Ẹ̀yin náà lẹ fún wa ní mántù. Ìgbìyànjú ò ṣẹ̀ṣẹ̀, à ń gbìyànjú ni. Ẹ̀yin náà lẹ fún wa ní mántù. Ẹ̀yin náà lẹ fún wa ní ìṣàkóso pé ká máa lọ, tá bá wo wájú a máa rí yín, tá bá wo ẹ̀yìn a máa rí yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Wọ́n mà ní wọ́n ná gidi gan mà ní. Ẹ jọ̀ọ́, àtàwọn tó kù náà. Tá bá ní a fẹ́ pín táwọn ọ̀dọ́ ń jà pùtàpùtà bá ṣe ọ̀nà tá à ń gbé gbà ó lè kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n kò yẹ kẹ́ máa bínú báyìí. Èèyàn ń wò kọ́mọ tiẹ̀ kó jì sí kòtò. Ẹ̀yin tèmi Andidi Olú láti Cairo ẹ ṣe. Kò sẹ́ni tó bínú tó èmi láyé yìí. Kò kì í ṣe ká wá máa rò pé ibi tó wà yẹn gan kìíní ó níyàwó lọ́mọ. Ṣé mo èmi dẹ̀ máa ń ro àtẹ̀yìnwá pé ní bèrè pẹ̀pẹ́ nìyí sẹ́ẹ̀. Ṣé mo ó ń sọ pé ó ń wo òun kóhun ṣáájú ṣùgbọ́n táwọn bàbá bá lè tọwọ́ bọ̀wé. Táwọn bàbá bá lè tọwọ́ bọ̀wé ó náà ń ṣe bí Gani Adams ní tẹ́lẹ̀. Ibà Gani Adams dẹ̀ láwọn ò bá wí pé àṣìṣe tó ń ṣe lọ́wọ́ àwọn ti ṣe sẹ́yìn. Tóun náà bá bọ́nu ilé a máa fọgbọ́n ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má wo tirú bàbá confam. Ní ìsìn ẹ̀yin agitator ṣe ti rí báyìí. Tẹ́ ń sọ tẹ́ máa ń bìlì pé nǹkan tẹ́ rí ẹlòmíì ò rí. Èmi ń sọ àwọn pípù yìí tẹ̀yìn tí ò jọ ẹ̀yin lójú tẹ́ bá mọ bó ṣe ń gbé wa ní òdì kejì. Kò síbi tí mo dé lódì kejì báyìí tí n bá sẹ́ pé Nàìjíríà ni mí. Àwọn ológo ìlú mi ló máa dárúkọ. Èmi ò mọ̀ Ọbásanjọ́ nílé sílùú ní Tagamu chemist. Wọ́n mú mi débẹ̀ Egyptian ló mú mi débẹ̀ pé no pé ọba sì jọ ilé tí Babangida ń sanwó ẹ̀ tí gbogbo wa ti máa lọ ṣe anything tá bá fẹ́ ṣe ní ọ̀nà computer mall ẹbí ẹni Egyptian ẹni Nàìjíríà tó bá bẹ̀ sílùú lọ́nà computer mall tá ti ń ṣe wedding tá ti ń ṣe gbogbo ṣíṣe láyé tó yẹ pé Babangida ló ń sanwó building yẹn tóbi tó ṣe pé I did not know that it was Babangida that is paying for that building giant building like that. Táwọn ọ̀kàwé ìlú yìí àwọn Nigerians tó wá kàwé ìlú yìí when they have free time gbogbo wọn máa wá láti American University Cairo University ibẹ̀ lọ máa ń wá sí any occasions too they used to use that place. Babangida ló ń sanwó mọ́ọ̀lù yẹn. Ẹ̀yin lè yan lára lé yín òjò lójú. Òun ló ṣe jẹ́ pé ibi tára lé mi bá rà rìṣà sí kàkà bẹ́ẹ̀ torí ẹ̀ẹ̀mọ ẹni tó ń wò yín lórí social media máa bò mọ́lẹ̀ ni. Ìsònú ẹ̀gún ni téèyàn dẹ̀ máa gbàdúrà kì í ṣe ká tẹ̀ sí gbogbo èèyàn lójú including Ìgbòho ṣàtàǹsọ̀gàn ó láwọn nǹkan tó ti sọ ó kún nílùú nípa àwọn àgbààgbà wa téèyàn gan lè máa ṣùgbọ́n ẹ má wò yẹn ọmọdé ni wá ẹ jọ̀ọ́ èmi gan lè ṣe jù bẹ́ẹ̀ lọ ẹ̀yin àgbààgbà ẹ jọ̀ọ́ ṣé mo èmi ti rókun mo ti rọ́ṣà mo ti rí pé báwo ṣe ń ṣe nǹkan tí ò já wa lójú tá bá máa fi dé tàbá ẹ̀ wọ́n sì pè mí níta lẹ́yìn níbi tí mo ti lọ ṣe kínní tí Egyptian nílùú wo tí mo sọ báyìí wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn ológo wọ́n á kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí footballer kó tó wá bẹ̀rẹ̀ látòrí àwọn Nollywood wọ́n á tún wá máa bi mí láwọn èdè Ìgbò mi pé kí ni ìtumọ̀ ẹ̀ èyí tí n bá mọ̀ máa sọ fún wọn wí mi pé wọ́n ń wo àwọn Nollywood movie wa wọ́n ń wo Yorùbá tí wọ́n ń sọ̀sọ̀ ẹ̀yin làwọn èèyàn yóò jọ lójú tó ti yẹ yín kò dé síbi tí ṣe ò sí kò mí ìpara àtàdá olúkálukú ń bo tiẹ̀ ó lèmi ṣe ń sọ pé èmi ò kì í ṣe pé mi ìṣẹ́ pàwọn àwọn àgbà ìwọ̀n máa rẹwà jẹ but ẹ jẹ́ ká fi ọpọlọ ṣe èmi ò lè gbà kéèyàn ta níṣẹ́ anybody láti Nàìjíríà Ọlọ́run bá ń gbọ́ torí mi ti rí ta I've been outside my country I see how they value a lot of reputable people from my country that is why it's as if I'm against you guys it's not that I'm not against anybody I love you brothers I love everybody especially when you are my Yoruba God sees my heart but mi ò lè máa gbá òṣì láyé ẹ̀yin bàbá ẹjọ́ ẹ tú yáyá ẹjọ́ ẹ̀yin ọba ẹjọ́ wọ́n lọ nílò ọba mẹ́wàá ẹjọ́ ẹ má fi Ìgbòho ṣàsílẹ̀ ẹjọ́ ẹ má ro ìwà tàwọn ẹjọ́ Ọláyọmí Kóìkì ó ti ru o tó ti gbọ́ ó ti ru jọ nítorí Ọlọ́run take care of yourself okay it is well I love you guys I gotta go share please we are all waiting we pray by the grace of God it will Jésù tiẹ̀ ti fún mi ní ọ̀rọ̀ kan pé nípa ìfẹ́ olùgbàlà pé kí n sọ fún Ìgbòho ṣà pé kì yóò sí nǹkan mo gbọ́ ohun yẹn ni pé nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan ẹjọ́ ẹ̀yin abiyamọ ẹjọ́ ẹ̀yin ọba ẹjọ́ love you guys I gotta go and girl.